gbogbo nǹkan tó jẹ́ nǹkan àbáláyé yín tó wà nílùú kẹ́ ẹ sọ wọ́n jí kẹ́ ẹ ta wọ́n jí ó jẹ́ orin báyìí náà ni ó jẹ́ ọdún ni gbogbo nǹkan ìbílẹ̀ ohun tí a pè sórí àpèrè sí ni ọ̀làjú ẹ̀sìn ọ̀làjú ló sì kó wa bá gbogbo nǹkan wọ̀nyí agbàyàwó agbalékèlékè àgbòyà tán ọ̀yà ń yọná lẹ́nu gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ ọba èmi máa ń sọ̀mọ́ ní àti ní ọba oríṣi méjì ní ìsìn àwọn kan ọba àgbàlódé àwọn kan ọba ìtalẹ̀mú ọba tó bá jẹ́ ọba ìtalẹ̀mú àwọn nǹkan wọ̀nyí ni ó máa jẹ wọ́n ẹ gbogbo àwọn oríkì táǹkì ẹ bá ti ń gbóríkì ní ẹ máa rántí gbogbo nǹkan táwọn baba ńlá yín ti ṣe kéèyàn wá pé yìí ò dáa kìí ṣe Lárúbáwá láti wá kìí ṣe Ísírẹ́lì kìí ṣe Jerusalem